ẹ̀yin ọmọ Yorùbá tàtà àsìkò náà ti dé, kò sì ní pẹ́ mọ́ tí wọn yóò máa sọ fún wa kí a tọwọ́ bọ ìwé Yorùbá fẹ́ dá dúró. Èyí referendum ni wọ́n ń pè é. Gbogbo ọmọ Yorùbá ni yóò tọwọ́ bọ ìwé Yorùbá ń fẹ́ òmìnira. Ohun tí àwọn tí à ń wí yìí fẹ́ gbọ́ ni wípé àwọn ọmọ Yorùbá tó fẹ́ kúrò lóko ẹrú ni wọn yóò tọwọ́ bọ ìwé náà. Mo rọ gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi wípé tí a bá ti bẹ̀rẹ̀ referendum, gbogbo ọmọ Yorùbá ni kó tọwọ́ bọ ìwé ìdádúró Yorùbá. Mo fi Elédùmarè ṣẹ̀rí, Yorùbá kò ní ja ogun. Àwọn ògo Yorùbá yóò jí dìde padà sípò. Ẹ kúrò nínú ọ̀jẹ̀lú ọmọ Yorùbá, ilé yá o. Ẹ̀yin rẹ́bẹ́njẹ́ ọmọ Yorùbá tí ẹ sọ pé oko ẹrú Nàìjíríà ló wù yín, ẹ ṣe làákàyè tí ẹ ń jẹ́ kí àwọn olóṣèlú Yorùbá máa forí yín gba pààrọ̀ lọ́dọ̀ ìjọba arúmọjẹ Nàìjíríà. Ẹ gbọ́ mi ná, ká kàwé ká má ríṣẹ́, ìfipábánisùn, ìjínigbé, ìpànìyàn, gbígba owó ìtanràn, ìfi màálùú jẹnilóko owó gbọ́múlé láǹtà. Hábà ọmọ Yorùbá ẹ jí kúrò nínú èdì tí ìsopọ̀ Nàìjíríà kó wa sí. Ẹ jí kúrò nínú èdì tí àwọn olóṣèlú fi ń tàn yín. Ẹ jẹ́ kí a jọ sowọ́pọ̀ ká fi ìmọ̀ ṣọ̀kan kúrò nínú oko ẹrú Nàìjíríà. Ṣé ẹ̀yin olóṣèlú Yorùbá fẹ́ sọ Yorùbá dẹrú ní ilẹ̀ wa ni? Ṣé ẹ fẹ́ kí Yorùbá náà tún dàbí Haúsá ní ilẹ̀ ní wọn? Ètò àti ìfẹ́ Uthman Dan Fodio náà ló sì wà lọ́wọ́ tí ìjọba Nàìjíríà tó ń gbèrò àti mú wá sí ìmúṣẹ pé kí gbogbo ilẹ̀ Nàìjíríà jẹ́ tàwọn. Ṣé àwọn mẹ́yà tí aláwọ̀ tí ìmọ̀ pariwo bẹ́ẹ̀? Ẹ̀yin ọmọ Yorùbá ẹ dìde ẹ ronú. Ẹ jẹ́ kí a jọ fọwọ́sowọ́pọ̀ ká jọ dé ilẹ̀ ògo wa. Nígbà tí àwọn Fúlàní gba ilẹ̀ àti ìlú àwọn Haúsá tán ni wọ́n bá fi ara wọn jẹ olórí ìlú gbogbo. Àwọn ọmọ àti olùtẹ̀lé Dan Fodio ló sì ń lo ìgbàdòní ní ilẹ̀ Àrẹwà àti Nàìjíríà lápapọ̀. Láṣẹ ń ké tantan pé ilé tiwa ti tó lọ, àwa ń lọ. Ogun ti yí Yorùbá po. Ẹ̀yin gómìnà, chairman orí adé gbogbo, ẹ ò sì fúnra. Ewu ń bẹ nínú igbó Yorùbá gbogbo. Bẹ́ẹ̀ ni àwọn ọlọ́kadà tí ń bẹ ládùúgbò yín, irinṣẹ́ ogun ni wọ́n. Àwọn ṣúṣàìnà ń kọ́, irinṣẹ́ ogun ni wọ́n. Àwọn mẹ̀gáàdì yín gbogbo ọmọ Yorùbá, irinṣẹ́ ogun ni wọ́n. Bí 20 ọdún sẹ́yìn ni mo ti ń ké tantan fún Yorùbá. Ẹ̀yin ẹ lọ ra àwọn rẹ́kọ̀dù mi gbogbo. Orísun Yorùbá ìkíní ìkejì, ìtànlú Ìlọrin, ìbínú Odùduwà láti ẹnu Ìdòwú Adékọ̀gà Babárómi. Yorùbá yóò ní orílẹ̀-èdè tuntun. Kódà yẹ̀kínì kan kò lè yẹ̀. Mo kí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ọkọ̀ Dídéolú. Mo kí Moshood Kásìmáwò Ọláwálé Abíọ́lá. Mo kí Cicero ti ìlú Ẹ̀sà Òkè, Ọ̀nkú Bọ́lá Ìgè. Mo kí ọmọ wọn ní Oǹdó Ẹ̀gì, Àbígánì ọmọ Fáwẹ̀mí.